ikú pàgbé oko lórí aró, ikú pa àlùkò oko lórí osùn, ikú pa lékelèké ti ṣẹ̀ṣẹ̀ fún ọba Adéyẹmí Lámídì Àtàndá lọ nílẹ̀ yìí olórí ọba lọ. Bí aré bí àwàdà lọ̀rọ̀ ọ̀hún rí, ó máa dùn ó tọ́ nìyẹn. Àtàndá ikú bàbá yèyé rìnrìn àjò bí ẹni tí ò ní dé mọ́. Ikú ọ̀hún dàbí ẹni kan bá Ọláyíwọlá rè dálẹ̀ ni. Àfi bóṣù pákìní ṣe lọ́ta àròbá Adéyẹmí Àtàndá tọ́ba tẹ́lẹ̀ kó tó jọba mọ́. Òṣùpá kejì lọ wá dàbí àlá, ìkẹta lọ wá dàbí ìran. Ó wá ń ṣe ní kàyéfì bí ìran bí eré. Òṣùpá kẹrin kébẹ gbogbo ilẹ̀ Ọ̀yọ́ ló ń ṣe ìdárò ọba ńlá ọba tó lọ. Òṣùpá karùn-ún rèé tààrà Àtàndá pákó pì láàfin. Ọba kú ti ń jẹ lọ́yọ̀ọ́ síwájú àkókò Ọláyíwọlá Àtàndá. Ọ̀làjú ìyìn àtẹ̀yẹ àtàpọ́nlé èyí tó wáyé lásìkò ọba Adéyẹmí Lámídì ló kà màmá ó tà wọ́n yọ. Àsìkò ikú bàbá yèyé tó wàjà ọ̀hún rìbìrìbì ìdàgbàsókè wáyé nílẹ̀ Ọ̀yọ́. Ìgbàṣà lárugẹ ò láfiwé. Ìtàn àti ìṣẹ̀dálẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lẹ́nu ọba Adéyẹmí Lámídì ilẹ̀ ti gbọ́ ó kọ sísọ kò láfiwé. Ọdẹ erin lọ ní gbótó òun tapó, ọdẹ ẹ̀fọn lọ tòun tàjàgò. Lámídì Àtàndá lọ nílẹ̀ yìí pẹ̀lú ìyìn àtẹ̀yẹ ọba. Ká tó rẹ́rìn ó dinú igbó ńlá, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, ká tó rẹ́yẹ bí ọ̀kín ìyẹn dinú jù ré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 . Ẹyẹ tí ó ṣe bí àdán irú ẹyẹ bẹ́ẹ̀ yóò sì ṣe ikú iṣẹ́ ẹyẹ papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ká tó rọ́bà bí Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta ó tún ti sáà mí. Ẹni tí ó tẹsẹ̀ bọ bàtà tÁtàndá bọ́ sílẹ̀ yóò ṣiṣẹ́ takuntakun. Ìràwé ṣe léde igbó, eérú ṣe léde iná. Gbogbo ọmọ Ọ̀yọ́ gbogbo ìdílé Adéyẹmí ìdílé alówó lòdù ṣe léde ọba rere tó lọ. Àrọ̀ Agúnlóyè kẹ́dùn ọba jìnnìjìnnì tí ń bara rẹ̀ lẹ́rù. Bí wọn ò bá rọ́bà ilẹ̀ Gẹ̀ẹ́sì pé sábẹ́ẹ̀tì rí lójúkojú kó tó di kó kú. Ìrírí mi pẹ̀lú ọba Lámídì Àtàndá láyé lójúkojú lọ́jọ́ tí Ṣàbí ganan lẹ́ẹ̀kan náà ń pàdé tí mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọjọ́ ọ̀hún kà mọ́ ọjọ́ tí mo lè gbàgbé láyéláyé. Ogun dìgbà mi ó wá di ọjọ́ bí erin bí ẹni bá ń jọ ni. Béèyàn bá ń jọ yẹn ó dáre tàbí ó tún dojú àlá. Gbogbo ọmọ Adéyẹmí Lámídì pátápátá bí wọ́n ṣe ìdáhùn ọba rẹ̀ lọ. Kábíyèsí bẹ́ẹ̀ bá délé kẹ́kílé, bẹ́ẹ̀ bá dọ́nà kẹ́ béèrè ọ̀nà. Ẹ má jẹkùn, kẹ́ má máa jẹkù lóhun tó ń jẹ lájùlé ọ̀run ni kẹ́ máa bá wọn jẹ. Opeyemi Amosun Alani-Okin mo ṣe dárò ọba tó lọ. Bọ̀rọ̀kìnní akéwì mo máa dúró ná àdúrà tá a gbà s'Elédùmarè ọba dániwáyé ní pé kó fún wa lọ́ba àmì tí ó ṣèjú Adéyẹmí lọ.